Ebangbomeli ebangbe gaga ebangbe yalu ebangbe ba ta ireti ya celebrity time o gamba lo so dere loni o abi bola stella ya ninu le aju lo sani host yin celebrity time o gamba lo live on Instagram eyan ara mi eyan eyan mi e sa ti mo bo se n lo lori eto celebrity time out aji so pe le mi je ologbojo omo ni kere iroyin ayo sani mo mu wa fun yin lo Yo, su party se ni loju bele wo.